ni eyan ro bi o bi omo eyan okunrin te ba ti se to le ti se kon kiyin pe e ko e wo omo olorun awo olorun adase o tan le temi ni mo mo bo se ri lara ko si wa la o emi ti pa awon osugbo pe kon wa ru omo to ku si be ni osugbo yelo de e ka disi mo npo nkan se pe lo mo pe awon osugbo kon wa ru omo to ku ni. Yes. Ah, bad.